ẹsẹ̀ bíbélì fún àdúrà. Pẹ̀lú ìmísí ẹ̀mí mímọ́, a ka ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run wọ̀nyí fún àdúrà, ìmúlọ́kànle, ìgbàgbọ́ tòun dídúró nínú ìrètí títí dé èbúté ìmúṣẹ. Bí o ṣe ń gbọ́, fi ẹ̀mí tọ́ fún lílò tirẹ̀. Ìgbàgbọ́ rẹ yóò mú ọ láradá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Èmi kì yóò kú bí kò ṣe yíyè, kí èmi kí ó sì máa ròyìn iṣẹ́ Olúwa. Orin Dáfídì, orí 118, ẹsẹ̀ 17. Olúwa yóò ṣe ohun tí í ṣe ti èmi lé àṣepé. Olúwa, àánú rẹ dúró láéláé. Má ṣe kọ iṣẹ́ ọwọ́ ara rẹ sílẹ̀. Orin Dáfídì, orí 140, ẹsẹ̀ 9. Èmi lè ṣe ohun gbogbo nínú Kristi, ẹni tí ń fi agbára fún mi. Fílípì, orí 4, ẹsẹ̀ 13. Ìwọ ó pa á mọ́ lé àlàáfíà pípé, ọkàn ẹni tí ó sinmi lé ọ, nítorí tí ó gbẹ́kẹ̀lé ọ. Àìsáyà, orí 26, ẹsẹ̀ 3. Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo tí ó ti pè yín sínú ògo rẹ̀ tí kò nípẹ̀kun nínú Kristi Jésù. Nígbà tí ẹ̀yin bá ti jìyà díẹ̀, òun tìkára rẹ̀ yóò sì ṣe yín lé àṣepé, yóò fi ẹsẹ̀ yín múlẹ̀, yóò fún yín lé agbára, yóò fi ìdí yín kalẹ̀. Pétérù kínní, orí 5, ẹsẹ̀ 10. Nítorí èmi mọ èrò tí mo rò sí yín, lí Olúwa wí, àní èrò àlàáfíà, kì í sì ṣe fún ibi, láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí. Jeremiah, orí 29, ẹsẹ̀ 11. Ṣùgbọ́n a ṣá a lé ọgbẹ́ nítorí ìrékọjá wa, a pa á lé ara nítorí àìṣedéédé wa. Ìnà àlàáfíà wa wà lára rẹ̀, àti nípa ìnà rẹ̀ lè a fi mú wa láradá. Àìsáyà, orí 43, ẹsẹ̀ 5. Ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn lè ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Jòhánù, orí 1, ẹsẹ̀ 12. Ṣùgbọ́n Ọlọ́run mi yóò pèsè ní kíkún fún gbogbo àìní yín, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nínú ògo nínú Kristi Jésù. Fílípì, orí 4, ẹsẹ̀ 19. Ìwọ má bẹ̀rù, nítorí mo wà pẹ̀lú rẹ. Má fòyà, nítorí èmi ni Ọlọ́run rẹ. Èmi ó fún ọ ní okun, nítòótọ́ èmi ó ràn ọ́ lọ́wọ́. Nítòótọ́ èmi ó fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè. Kíyèsí, gbogbo àwọn tí ó bínú sí ọ ní ojú ó tì, wọn ó sì dààmú, wọn ó dàbí asán. Àwọn tí ó sì ń bá ọ jà yóò ṣègbé. Ìwọ ó wá wọn, ìwọ kì yóò sì rí wọn, àní àwọn tí ó bá ọ jà. Àwọn tí ó ń bá ọ jagun yóò dàbí asán, àti bí ohun tí kò sí. Nítorí èmi Olúwa Ọlọ́run rẹ yóò di ọwọ́ ọ̀tún rẹ mú. Èmi ó wí fún ọ pé, má bẹ̀rù, èmi ó ràn ọ́ lọ́wọ́. Àìsáyà, orí 41, ẹsẹ̀ 10 títí dé ẹsẹ̀ 13. Olúwa lé olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Ó tu ọkàn mi lára, ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀.
Ní tòótọ́, bí mo tilẹ̀ ń rìn láàárín àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí tí ìwọ pẹ̀lú mi. Ọ̀gọ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi lé ojú àwọn ọ̀tá mi. Ìwọ da òróró sí mi lé orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Ní tòótọ́, ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn lé ọjọ́ ayé mi gbogbo. Èmi ó sì máa gbé inú ilé Olúwa láéláé. Orin Dáfídì, orí 23, ẹsẹ̀ 1 títí di ẹsẹ̀ 6. Wò mí sàn, Olúwa, èmi ó sì sàn. Gbà mí là, èmi ó sì là, nítorí ìwọ ni ìyìn mi. Jeremáyà, orí 17, ẹsẹ̀ 14. Ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá, ó sì gbà wọ́n kúrò nínú ìparun wọn. Orin Dáfídì, orí 17, ẹsẹ̀ 20. Kí Olúwa kí ó bù sí i fún ọ, kí ó sì pa ọ́ mọ́. Kí Olúwa kí ó mú ojú rẹ̀ mọ́lẹ̀ sí ọ lára, kí ó sì ṣàánú fún ọ. Kí Olúwa kí ó máa bójú wò ọ́, kí ó sì máa fún ọ ní àlàáfíà. Númérì, orí 6, ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 26. Nítorí ẹ̀yin kò tún gba ẹ̀mí ẹrú láti máa bẹ̀rù mọ́, ṣùgbọ́n ẹ̀yin ti gba ẹ̀mí ìsọdọmọ nípa èyí tí àwa fi ń ké pé, Ábà, Bàbá. Róòmù, orí 8, ẹsẹ̀ 15. Ké pè mí, èmi ó sì dá ọ lóhùn, èmi ó sì fi ohun ńlá àti alágbára hàn ọ́ tí ìwọ kò mọ̀. Jeremáyà, orí 23, ẹsẹ̀ 3. Olúwa ni ìmọ́lẹ̀ àti ìgbàlà mi, ta li èmi ó bẹ̀rù? Olúwa lé agbára ẹ̀mí mi, àyà ta ni yóò fò mí? Nígbà tí àwọn ènìyàn búburú, àní àwọn ọ̀tá mi àti àwọn abínúkù mi, súnmọ́ mi láti jẹ ẹran ara mi, wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú. Bí ogun tilẹ̀ dó tì mí, àyà mi kì yóò fò. Bí ogun tilẹ̀ dìde sí mi, nínú èyí li ọkàn mi yóò le. Orin Dáfídì, orí 17, ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 3. Ṣùgbọ́n lé àìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wù ú, nítorí ẹni tí ó bá ń tọ Ọlọ́run wá kò lè ṣàìgbàgbọ́ pé ó ń bẹ, àti pé òun ni olùṣẹ̀san fún àwọn tí ó fi ara balẹ̀ wá a. Hébérù, orí 11, ẹsẹ̀ 6. Ṣùgbọ́n ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn, èrè ńlá ni. Tímótì kínní, orí 6, ẹsẹ̀ 6. Èmi ó sì mú ọdún wọn nì padà fún yín wá, èyí tí eṣú, òun irú kòkòrò jewéjewé àti irú kòkòrò kejì àti irú kòkòrò jewéjewé mìíràn ti fi jẹ, àwọn ogun ńlá mi tí mo rán sáàárín yín. Ẹ̀yin ó sì jẹun lé ọ̀pọ̀lọpọ̀, ẹ ó sì yó, ẹ ó sì yìn orúkọ Olúwa Ọlọ́run yín, ẹni tí ó fi ìyanu bá yín lò. Ojú kì yóò sì ti àwọn ènìyàn mi láé. Jóẹ́lì, orí 2, ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 16. Nítorí ohun ìjà wa kì í ṣe ti ara, ṣùgbọ́n ó lé agbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀. Àwa ń sọ gbogbo èrò kalẹ̀ àti gbogbo ohun gíga tí ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run. Àwa sì ń di gbogbo èrò ní ìgbèkùn wá sí ìtẹríba fún Kristi. Kọ́ríńtì kejì, orí 10, ẹsẹ̀ 4
títí dé ẹsẹ̀ 5. Dìde tàn ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa sì yọ lára rẹ. Nítorí kíyèsí, òkùnkùn bo ayé mọ́lẹ̀ àti òkùnkùn biribiri bo àwọn ènìyàn. Ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ, a ó sì rí ògo rẹ̀ lára rẹ. Àìsáyà orí 60, ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2. Nítorí ìran náà jẹ́ ti ìgbà kan tí a yàn, yóò máa yára sí ìgbẹ̀yìn, kì yóò sì ṣèké. Bí ó tilẹ̀ pẹ́, dúró dè é, nítorí ní dídé yóò dé, kì yóò pẹ́. Hábákúkù orí 2, ẹsẹ̀ 3. Ó sì ti pa ìwé májẹ̀mú òní rẹ̀ tí ó lòdì sí wa, tí a kọ nínú òfin, èyí tí ó lòdì sí wa. Òun lé ó sì ti mú kúrò lójú ọ̀nà, ó sì kàn án mọ́ àgbélébù. Ó sì ti já àwọn ìjọba àti agbára kúrò lé ara rẹ̀, ó sì ti dojú tì wọ́n ní gbangba. Ó ń yọ ayọ̀ ìṣẹ́gun lórí wọn nínú rẹ̀. Kólósè orí 2, ẹsẹ̀ 14 títí dé ẹsẹ̀ 15. Nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Lúùkù orí 1, ẹsẹ̀ 37. Ta lẹni tí wí tí sì í ṣẹ nígbà tí Olúwa kò pàṣẹ rẹ̀? Ẹkún Jeremáyà orí 3, ẹsẹ̀ 37. Ṣùgbọ́n àwọn tí ó bá dúró de Olúwa yóò tún agbára wọn ṣe. Wọn ó fi ìyẹ́ gun òkè bí idì. Wọn ó sáré, kì yóò sì rẹ̀ wọ́n. Wọn ó rìn, àárẹ̀ kì yóò sì mú wọn. Àìsáyà orí 40, ẹsẹ̀ 29. Ìwọ ó dìde, ìwọ ó ṣàánú fún Síónì, nítorí ìgbà àti ṣe ojú rere sí i. Ní tòótọ́, àkókò náà dé. Orin Dáfídì orí 22, ẹsẹ̀ 13. Ta lè ó dàbí ìwọ, Olúwa, nínú àwọn alágbára? Ta lè ó dàbí ìwọ, ológo ní mímọ́, ẹlẹ́rù ní ìyìn, tí ń ṣe ohun ìyanu? Ẹ́kísódù orí 15, ẹsẹ̀ 11. Àánú Olúwa ni tí àwa kò parun tán, nítorí ìrọ́nà àánú rẹ̀ kò lé òpin. Ọ̀tún ni lí òrò òwúrọ̀, títóbi ní òtítọ́ rẹ̀. Ẹkún Jeremáyà orí 3, ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 23. Nítorí náà Ọlọ́run pẹ̀lú sì ti gbé e ga gidigidi, ó sì ti fi orúkọ kan fún un tí ó borí gbogbo orúkọ, pé lé orúkọ Jésù ní kí gbogbo eékún kí ó máa kúnlẹ̀, àwọn ẹni tí ń bẹ lé ọ̀run àti àwọn ẹni tí ń bẹ ní ilẹ̀ àti àwọn ẹni tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, àti pé kí gbogbo ahọ́n kí ó máa jẹ́wọ́ pé Jésù Kristi ni Olúwa, fún ògo Ọlọ́run Bàbá. Fílípì orí 2, ẹsẹ̀ 9 títí dé ẹsẹ̀ 11. Ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Nítorí tí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé e kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Orin Dáfídì orí 24, ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 2. A ha lè gba ìkógun lọ́wọ́ alágbára bí? Tàbí a lè gba àwọn òǹdè lọ́wọ́ àwọn ẹni tí wọ́n tọ́ fún? Ṣùgbọ́n báyìí ni Olúwa wí, a ó tilẹ̀ gba àwọn òǹdè kúrò lọ́wọ́ àwọn alágbára, a ó sì gba ìkógun lọ́wọ́ àwọn ẹni ẹ̀rù. Nítorí ẹni tí ó ń bá ọ jà lé èmi ó bá jà, èmi ó sì gba àwọn ọmọ rẹ là. Àwọn tí ó ní ọ lára lé èmi ó fi ẹran ara wọn bọ́.
wọn ó mu ẹ̀jẹ̀ ara wọn lé àmúyó bí ọtí wáìnì dídùn. Gbogbo ẹran ara yóò sì mọ̀ pé èmi Olúwa ni olùgbàlà àti olùràpadà rẹ, ẹni alágbára ti Jákọ́bù. Àìsáyà orí 51 ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 26. Olúwa sì ń lọ níwájú wọn nínú ọ̀wọ́n àwọsánmọ̀ lé ọ̀sán láti máa ṣe amọ̀nà fún wọn, àti lé òru lé ọ̀wọ́n iná láti máa fi ìmọ́lẹ̀ fún wọn, láti máa rìn lé ọ̀sán àti lé òru. Ọ̀wọ́n àwọsánmọ̀ náà kò kúrò lé ọ̀sán tàbí ọ̀wọ́n iná lé òru níwájú àwọn ènìyàn náà. Ẹ́kísódù orí 13 ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 22. Mósè sì wí fún àwọn ènìyàn náà pé, ẹ má bẹ̀rù, ẹ dúró jẹ́ kí ẹ sì rí ìgbàlà Olúwa tí yóò fi hàn yín lí òní. Nítorí àwọn ará Éjíptì tí ẹ̀yin rí lí òní yìí, ẹ̀yin kì yóò sì tún rí wọn mọ́ láéláé, nítorí tí Olúwa yóò jà fún yín kí ẹ̀yin kí ó sì pa ẹnu yín mọ́. Ẹ́kísódù orí 14 ẹsẹ̀ 13 títí dé ẹsẹ̀ 14. Ọlọ́run kì í ṣe ènìyàn tí yóò fi ṣèké, bẹ́ẹ̀ ni kì í ṣe ọmọ ènìyàn tí yóò fi ronúpìwàdà. A máa wí kí ó má sì ṣe é bí, tàbí a máa sọ̀rọ̀ kí ó má mú ṣẹ. Númérì orí 23 ẹsẹ̀ 19. Ṣùgbọ́n ìgbàlà yóò wà lórí òkè Síónì, yóò sì jẹ́ mímọ́. Àwọn ará ilé Jákọ́bù yóò sì ní ìní wọn. Ọbadáyà orí 1 ẹsẹ̀ 17. Olúkúlùkù ohun lé àkókò wà fún, àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run. Ìgbà bíbíni àti ìgbà kíkú, ìgbà gbígbìn àti ìgbà kíká ohun tí a gbìn, ìgbà pípa àti ìgbà ìmúláradá, ìgbà wíwó lulẹ̀ àti ìgbà kíkọ́, ìgbà sísọkún àti ìgbà rírẹ́rìn-ín, ìgbà ṣíṣọ̀fọ̀ àti ìgbà jíjó, ìgbà kíkó òkúta dànù àti ìgbà kíkó òkúta jọ, ìgbà fífọwọ́ kóni mọ́ra àti ìgbà fífà sẹ́yìn ní fífọwọ́ kóni mọ́ra, ìgbà wíwárí àti ìgbà sísọnù, ìgbà pípamọ́ àti ìgbà ṣíṣàtì, ìgbà fífàya àti ìgbà rírán, ìgbà dídákẹ́ àti ìgbà fífọhùn, ìgbà fífẹ́ àti ìgbà kíkórìíra, ìgbà ogun àti ìgbà àlàáfíà. Oníwàásù orí 3 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 8. Ṣùgbọ́n nísinsìnyí báyìí ni Olúwa wí, ẹni tí ó dá ọ Jákọ́bù àti ẹni tí ó mọ̀ ọ́ Ísírẹ́lì, má bẹ̀rù, nítorí mo ti rà ọ́ padà, mo ti pè ọ́ lé orúkọ rẹ tí èmi ni ìwọ. Nígbà tí ìwọ bá ń la omi kọjá, èmi ó pẹ̀lú rẹ, àti láàrin odò wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀. Nígbà tí ìwọ bá ń rìn nínú iná, kì yóò jó ọ, bẹ́ẹ̀ ni ọ̀wọ́ iná kì yóò ràn ọ́. Àìsáyà orí 43 ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2. Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Mọ̀ ọ́n ní gbogbo ọ̀nà rẹ, òun ó sì máa tọ́ ipa ọ̀nà rẹ. Má ṣe ọlọ́gbọ́n lé ojú ara rẹ, bẹ̀rù Olúwa kí o sì kúrò nínú ibi. Òwe orí 3 ẹsẹ̀ 5 títí dé ẹsẹ̀ 7. Èmi ó máa fi ìbùkún fún Olúwa nígbà gbogbo, ìyìn rẹ̀ yóò máa wà lé ẹnu mi títí láé. Orin Dáfídì orí 24 ẹsẹ̀ 1. Ọwọ́ Olúwa wà lé ara mi, ó sì mú mi jáde nínú ẹ̀mí Olúwa. Ó sì gbé mi kalẹ̀ lé àárín àfonífojì tí ó kún fún egungun, ó sì mú mi rìn yí wọn ká. Sì wò ó,
ọ̀pọ̀lọpọ̀ ní ń bẹ ní gbangba àfonífojì, sì kíyèsí wọ́n gbẹ púpọ̀ púpọ̀. Ó sì wí fún mi pé, ọmọ ènìyàn, egungun wọ̀nyí lè yè. Èmi sì wí pé, Olúwa Ọlọ́run, ìwọ lé o lè mọ̀. Ó tún wí fún mi pé, sọtẹ́lẹ̀ sórí egungun wọ̀nyí, sì wí fún wọn pé, ẹ̀yin egungun gbígbẹ, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Báyìí lé Olúwa Ọlọ́run wí fún egungun wọ̀nyí, kíyèsí, èmi ó mú kí èémí wọ inú yín, ẹ̀yin ó sì yè. Èmi ó sì fi iṣan sára yín, èmi ó sì mú ẹran wá sára yín, èmi ó sì fi awọ bò yín, èmi ó sì fi èémí sínú yín, ẹ̀yin ó sì yè. Ẹ̀yin ó sì mọ̀ pé èmi lé Olúwa. Bẹ́ẹ̀ ni mo sọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí a ti pàṣẹ fún mi. Bí mo sì ti sọtẹ́lẹ̀, ariwo ta, sì wò ó, mímì kan wà, àwọn egungun náà sì wá ọ̀dọ̀ ara wọn, egungun sí egungun rẹ̀. Nígbà tí mo sì wò ó, kíyèsí, iṣan àti ẹran ara wá sí wọn, awọ sì bò wọ́n lókè, ṣùgbọ́n èémí kò sí nínú wọn. Nígbà náà lé ó sọ fún mi pé, ọmọ ènìyàn, sọtẹ́lẹ̀ sí èémí. Sọtẹ́lẹ̀ sì wí fún èémí pé, báyìí lé Olúwa Ọlọ́run wí, ìwọ èémí, wá láti igun mẹ́rẹ̀ẹ̀rin, sì mí sí òkú wọ̀nyí kí wọ́n bá lè yè. Bẹ́ẹ̀ ni mo sọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí a ti pàṣẹ fún mi. Èémí náà sì wá sínú wọn, wọ́n sì yè, wọ́n sì dìde dúró lé ẹsẹ̀ wọn ogun ńláńlá. Ezekiẹ́lì orí 17 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 10. Kí Olúwa kí ó gbóhùn rẹ lé ọjọ́ ìpọ́njú. Orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́. Kí ó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá, kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Kí ó rántí ẹbọ ọrẹ rẹ gbogbo, kí ó sì gba ẹbọ sísun rẹ. Kí ó fi fún ọ gẹ́gẹ́ bí ti inú rẹ, kí ó sì mú gbogbo ìmọ̀ rẹ ṣẹ. Orin Dáfídì orí 20 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 4. Nítorí pé bí àwa tilẹ̀ ń rìn ní ti ara, ṣùgbọ́n àwa kò jagun nípa ti ara. Nítorí ohun ìjà wa kì í ṣe ti ara, ṣùgbọ́n ó lé agbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀. Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 3 sí ẹsẹ̀ 4. Bẹ́ẹ̀ lé Ọlọ́run dá ènìyàn lé àwòrán rẹ̀, lé àwòrán Ọlọ́run lé ó dá, àti akọ àti abo lé ó dá wọn. Ọlọ́run sì súre fún wọn, Ọlọ́run sì wí fún wọn pé, ẹ máa bí sí i, kí ẹ sì máa rẹ̀, kí ẹ sì gbilẹ̀, kí ẹ sì ṣe ìkáwọ́ rẹ̀, kí ẹ sì máa jọba lórí òkun, àti lórí ẹyẹ ojú ọ̀run, àti lórí ohun alààyè gbogbo tí ń rákò lórí ilẹ̀. Jẹ́nẹ́sísì orí 1 ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 18. Nítorí ìwọ Olúwa ni yóò bùkún fún olódodo, ojú rere ni ìwọ ó fi yí i ká bí àṣà. Orin Dáfídì orí 5 ẹsẹ̀ 12. Nítorí ó wí fún Mósè pé, èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún, èmi ó sì ṣe ìyọ́nú fún ẹni tí èmi ó ṣe ìyọ́nú fún. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni kì í ṣe ti ẹni tí ó fẹ́, kì í sì ṣe ti ẹni tí ń sáré, bí kò ṣe ti Ọlọ́run tí ń ṣàánú. Róòmù orí 9 ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 16. Ẹnikẹ́ni tí ó bá wá ihò yóò ṣubú sínú rẹ̀, ẹni tí ó bá sì ń yí òkúta, òní yóò padà tọ̀. Òwe orí 26 ẹsẹ̀ 17. Bí igi ọ̀pọ̀tọ́ kì yóò tilẹ̀ tanná tí èso kò sí nínú àjàrà, iṣẹ́ igi ólífì yóò jẹ́ àṣedànù, àwọn oko kì yóò sì mú oúnjẹ wá. A ó ké agbo ẹran kúrò nínú agbo, ọ̀wọ́ ẹran kì yóò sì ní ibùsọ mọ́. Ṣùgbọ́n èmi ó máa yọ̀ nínú Olúwa, èmi ó máa yọ̀ nínú Ọlọ́run ìgbàlà mi. Hábákùkù
orí kẹta ẹsẹ̀ kẹtàdínlógún títí dé ẹsẹ̀ kejìdínlógún. Kò sí ohun ìjà tí a ṣe sí ọ tí yóò lè ṣe nǹkan, àti gbogbo ahọ́n tí ó dìde sí ọ ní ìdájọ́ ni ìwọ ó dá lẹ́bi. Èyí ni ogún àwọn ìránṣẹ́ Olúwa, láti ọ̀dọ̀ mi ni òdodo wọn ti wá, ni Olúwa wí. Àìsáyà orí 54 ẹsẹ̀ 17. Ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ wá, ó gbé alágbe sókè láti orí ààtàn wá, láti kó wọn jọ pẹ̀lú àwọn ọmọ aládé, láti mú wọn jogún ìtẹ́ ògo, nítorí pé ọ̀wọ́n ayé ti Olúwa ni, ó sì ti gbé ayé ka orí wọn. Yóò pa ẹsẹ̀ àwọn ènìyàn mímọ́ rẹ̀ mọ́, àwọn ènìyàn búburú ni yóò dákẹ́ lé òkùnkùn. Nípa agbára kò sí ọkùnrin tí yóò borí. Sámúẹ́lì kínní orí 2 ẹsẹ̀ 8 títí di ẹsẹ̀ 9. Àánú Olúwa ni tí àwa kò parun tán, nítorí ìrọ́nà àánú rẹ̀ kò lé òpin. Ọ̀tún ni lí òrò òwúrọ̀, títóbi ní òtítọ́ rẹ̀. Ẹkùn Jeremáyà orí 3 ẹsẹ̀ 22 títí di ẹsẹ̀ 23. Àwọn ọmọ kìnìún a máa ṣe aláìní, ebi a sì máa pa wọ́n. Ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa kì yóò ṣe aláìní ohun tí ó dára. Orin Dáfídì orí 24 ẹsẹ̀ 10. Èmi ó gbé ojú mi sí orí òkè wọn nì. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá, tí ó dá ọ̀run òun ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀. Ẹni tí ń pa ọmọ kì yóò tòògbé. Kíyèsí, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa lé olùpamọ́ rẹ, Olúwa lé òjìji rẹ lé ọwọ́ ọ̀tún rẹ. Oòrùn kì yóò pa ọ́ nígbà ọ̀sán, tàbí òṣùpá nígbà òru. Olúwa yóò pa ọ́ mọ́ kúrò nínú ibi gbogbo, yóò pa ọkàn rẹ mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́ láti ìgbà yìí lọ, àti títí láéláé. Orin Dáfídì orí 1 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 9. Ẹ má ṣe rántí nǹkan ti ìṣáájú mọ́, àti nǹkan ti àtijọ́, ẹ má ṣe rò wọ́n. Kíyèsí, èmi ó ṣe ohun titun kan, nísinsìnyí ni yóò hù jáde. Ẹ̀yin kì yóò mọ̀ ọ́ bí? Lóòótọ́, èmi ó la ọ̀nà kan nínú aginjù àti odò lé aṣálẹ̀. Àìsáyà orí 43 ẹsẹ̀ 18 títí di ẹsẹ̀ 19. Èmi ó lọ síwájú rẹ, èmi ó sì sọ ibi wíwọ́ wọn nì di títọ́. Èmi ó fọ́ ilẹ̀kùn idẹ wọn ní tútú, èmi ó sì ké ọ̀já erin sí méjì. Èmi ó sì fi ìṣúra òkùnkùn fún ọ, àti ọrọ̀ tí a pamọ́ nínú ìkọ̀kọ̀, kí ìwọ lè mọ̀ pé èmi Olúwa tí ó pè ọ́ lé orúkọ rẹ lé Ọlọ́run Ísírẹ́lì. Àìsáyà orí 45 ẹsẹ̀ 2 títí dé ẹsẹ̀ 3. Nítorí Olúwa Ọlọ́run yín, Ọlọ́run àwọn ọlọ́run ni, àti Olúwa àwọn olúwa, Ọlọ́run títóbi, alágbára àti ẹlẹ́rù, tí kìí ṣe ojúṣàájú, bẹ́ẹ̀ ni kìí gba àbẹ̀tẹ́lẹ̀. Deuteronomy orí 10 ẹsẹ̀ 17. Ọ̀pọ̀lọpọ̀ ni ìpọ́njú olódodo, ṣùgbọ́n Olúwa gbà á nínú wọn gbogbo. Orin Dáfídì orí 24 ẹsẹ̀ 19. Kíyèsí, ní kíkójọ wọn ó kó ara wọn jọ,
ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ mi. Ẹnikẹ́ni tí ó bá dìtẹ̀ sí ọ yóò ṣubú nítorí rẹ̀. Àìsáyà orí 54 ẹsẹ̀ 15. Obìnrin ha lè gbàgbé ọmọ ọmú rẹ̀ bí, tí kì yóò fi ṣe ìyọ́nú sí ọmọ inú rẹ̀? Lóòótọ́, wọ́n lè gbàgbé, ṣùgbọ́n èmi kì yóò gbàgbé rẹ̀. Àìsáyà orí 51 ẹsẹ̀ 15. Ẹ kó ara yín jọ, ẹ̀yin ènìyàn, a ó sì fọ́ yín tútú. Ẹ sì fi etí sílẹ̀, gbogbo ẹ̀yin ará ilẹ̀ jíjìnà. Ẹ di ara yín lé àmùrè, a ó sì fọ́ yín tútú. Ẹ di ara yín lé àmùrè, a ó sì fọ́ yín tútú. Ẹ gbìmọ̀pọ̀, yóò di asán. Ẹ sọ̀rọ̀ náà, kì yóò sì dúró, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú wa. Àìsáyà orí 9 ẹsẹ̀ 9 títí dé ẹsẹ̀ 10. Kò sí ogun kan tí ó lè ràn Jákọ́bù, bẹ́ẹ̀ ni àfọ̀ṣẹ kan kò lè ràn Ísírẹ́lì. Wò ó, àwọn ènìyàn yóò máa wí nípa Ísírẹ́lì pé, wo ohun tí Ọlọ́run ṣe. Númérì orí 23 ẹsẹ̀ 23. Yóò sì ṣe lé ọjọ́ náà ni a ó gbé ẹrù rẹ kúrò lé èjìká rẹ àti àjàgà rẹ kúrò lé ọrùn rẹ, a ó sì bà àjàgà náà jẹ́ ní ọrùn rẹ. Àìsáyà orí 10 ẹsẹ̀ 17. Èmi ó sì ṣe ọ́ fún àwọn ènìyàn yìí bí odi idẹ àti alágbára. Wọn ó sì bá ọ jà, ṣùgbọ́n wọn kì yóò lè borí rẹ, nítorí èmi wà pẹ̀lú rẹ láti gbà ọ́ là àti láti gbà ọ́ sílẹ̀, ni Olúwa wí. Èmi ó sì gbà ọ́ sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn ènìyàn búburú. Èmi ó sì rà ọ́ padà kúrò lọ́wọ́ àwọn ìkà. Jeremáyà orí 15 ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 21. Kí èmi kí ó tó dá ọ ní inú, èmi ti mọ̀ ọ́. Kí ìwọ kí ó sì tó ti inú jáde wá, ni èmi ti sọ ọ́ di mímọ́. Èmi sì yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún àwọn orílẹ̀-èdè. Jeremáyà orí 1 ẹsẹ̀ 5. Olúwa gbógun ti àwọn tí ó gbógun tì mí, fi ìjà fún àwọn tí ń bá mi jà. Dí asà ohun àpáta mú, kí o sì dìde fún ìrànlọ́wọ́ mi. Orin Dáfídì orí 25 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 2. Ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi, nítorí ó ti fi àmì òróró yàn mí láti wàásù ìhìn rere fún àwọn òtòṣì. Ó ti rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnújẹ́ ọkàn, láti kéde ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn àti ìṣísílẹ̀ túbú fún àwọn òǹdè, láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa àti ọjọ́ ẹ̀san Ọlọ́run wa, láti tú gbogbo àwọn tí ń gbàwẹ̀ nínú, láti yàn fún àwọn tí ń ṣọ̀fọ̀ fún Síónì, láti fi ọ̀ṣọ́ fún wọn nípò eérú, òróró ayọ̀ nípò ọ̀fọ̀, aṣọ ìyìn nípò ẹ̀mí ìbànújẹ́, kí a lè pè wọ́n ní igi òdodo, ọ̀gbìn Olúwa, kí a lè yìn ín lógo. Àìsáyà orí 61 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 3. Èmi ó ti ṣe fi bú ẹni tí Ọlọ́run kò fi bú, tàbí èmi ó sì ti ṣe fi ré ẹni tí Olúwa kò fi ré. Númérì orí 23 ẹsẹ̀ 8. Kí Olúwa kí ó dìde, kí a sì tú àwọn ọ̀tá rẹ̀ ká. Kí àwọn tí ó kórìíra rẹ̀ pẹ̀lú, kí wọn kí ó sálọ kúrò níwájú rẹ̀. Bí èéfín ti fẹ́ lọ, bẹ́ẹ̀ ni kí ó fẹ́ wọn lọ. Bí idà ti yọ́ níwájú iná,
bẹ́ẹ̀ ni kí ènìyàn búburú kí ó ṣègbé níwájú Ọlọ́run. Ṣùgbọ́n jẹ́ kí inú àwọn olódodo kí ó dùn, kí wọn kí ó yọ̀ níwájú Ọlọ́run. Ní tòótọ́, kí wọn kí ó yọ̀ gidigidi. Orin Dáfídì, orí 52, ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 3. Àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run wọ̀nyí jẹ́ ti ìmúlọ́kànlé fún gbogbo ọmọ onígbàgbọ́ àti fún àdúrà gẹ́gẹ́ bí agbára ọ̀rọ̀ náà pẹ̀lú ìgbàgbọ́ ní fífi ara rẹ sí ipò ẹni tí Ọlọ́run ń bá sọ̀rọ̀ tàbí ẹni tí ó ń sọ̀rọ̀ náà jáde. Kí Olúwa kí ó bùkún ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ máa retí apá kejì.